wo o ti jẹ jíjẹ o ti mu mímu o sì ti wẹ̀ wíwẹ̀ ibi tí a dé yìí òun gbogbo ni àṣekágbá gbogbo rẹ̀ tó fi dọkùnrin bámbám. ẹ ṣé bàbá. sórí aṣọ yìí gbà gbèyí sómórí rẹ àṣekágbá sómórí rẹ ọdọkùnrin nù sómórí tí bá ti so ilé mọ orí báyìí ọdọkùnrin nù sómórí o ti ń dọkùnrin nù nígbà yóò fi ìpele kan péré kí a lè parí iṣẹ́ wa. wà ní bàbá. Ìsákìú. bàbá ló gbọ́ fẹ́ o bàbá kí ewu láyé fi lè ṣe bàbá. ọmọ yìí omi wò mo sọ fún ẹ ní àṣekágbá níbi tí a wà yìí eléyìí àṣekágbá ohun gbogbo kò lè mọ ni torí eléyìí ṣàṣà ní orúkọ tí eléyìí ń jẹ́. Will you keep quiet? ní orúkọ ní báyìí ọ̀ tẹ̀rí rẹ báyìí ń ṣubú ẹ ní àtàrí ọ̀ rí pé yóò dún pọ́n ní kò ní wọlé. ètò ẹ ṣe fún mi ó ti ṣiṣẹ́ wọ́n ti ròyìn yín fún mi torí ẹ̀ ni mo ṣe wá síbí tẹ́rí gbogbo eléyìí kò tí ì di ibo lè tẹ̀ ṣe fún mi sẹ́yìn gan ó ṣiṣẹ́ ju mo ṣe lérò lọ kódà lánàá mo sì mú ọ̀bẹ mo fi gé ọba ẹ̀ tí kò wọlé mo kọ́sẹ̀ kò ṣẹ̀jẹ̀. You get it? yóò ní ìdí ẹ̀yẹ́ kan jẹ́ kí If you don't get it, forget about it. ìwọ ọmọ yìí tó o bá lọ tó o bọ́ síwájú ọwọ́ àwọn ọmọ gànfẹ́ tó o lọ tàyà tí a dá tó o bá délé ẹ ní etí tètè rẹ rẹ o kò sí àtúnṣe o. bàbá ibi tí mo lọ gan-an òun lẹsẹ̀ sọ yẹn. Continue. tẹ́ bá gbé eléyìí náà lèmi lákútàrí ọpọlọ tún yọ kí lẹ fẹ́ ká sọ sí. Can never make it. kò tiẹ̀ lè wọlé eléyìí ò lè wọlé bó sì tún wá wọlé náà ni àtàn ó ṣe ni. bàbá ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. àtàn ó ṣe ni tó bá wọlé. ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀. rẹ̀. Mami juju bi da. Ayé mi tèmi bá mi. ó ti ṣiṣẹ́ already ẹ̀yẹ kan jẹ́ kí mi máa lọ kò jù bẹ́ẹ̀ lọ bàbá. eléyìí tẹ́ ṣe yìí ó ti ṣiṣẹ́ already ẹ̀yẹ kan fi mí lẹ̀ ẹ jẹ́ kí mi máa lọ kò jù bẹ́ẹ̀ lọ bàbá tó bá dọjọ́ mi màmá rí yín. What? Ìsákìú. kálú fún mi ní àyè kí n sùn wò ni tí kò wọ ní àtàrí yóò dún pọ́n lẹ́ẹ̀méje kò ní wọlé èmi ò lè fúnra mi.